Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Lalubarika pa koki dibo ko jade ni to ba sun lo nbe ti e baje pe furasi bo re o salanga lo sun lo ni aye re wo ladugo nu ya buna duniya mal amal ni bi ti ile igbe ta ti se gbese e wa na owo si ju masalasi lo e kare woni e ja si pele pele ara nkan ara aye mahalan mahalan mahala mahala kiwa lo tere zimayati wazina wazina woni marun gugu tolorun ba ni ko de wa bayi ewon wo onje te je loju olosi ti o fi ni sun e ma je e je lo le teke to je o wa ni ore olosi olosi paraku an wa gbodi di ade wa o wa fo ku ya ya ku ya si wa du pe to aye wo la wa wa yi nkan tutu ni bi meji la o wa mo to mu ninu e mo owo re wa lo wa nbo bayi o ti poju aye ta se to ba ku awa ni ke mo ja se loju talika yo sinu ro jeje lo fa gu owo olosi mo ye to ra o ni ah ore agbetelu olosi nu o oh there, 35, 2M. You are going 2 million. Oh, party, let him you soon. Low have you so go my war. No what to remember by your cali. Tolo balloon, the busy day. And they gay. And your batting, who come out of war, you will come. Allah. Zem owo 2 million to virago ton yo ko gba bere wakati tolorun ba desi o Allah ko e ma fun la bere wakati olorun si ti pin daada arun to lowo lo lu embo si ni talika fi nro koka yo kan fi ko be 50 nisin ni o lagun were a lo lo si are bo lo nbo zimayati wazina wazina zimayati wazina wazina bolawi yabuna dunia mala mala alaja wa alaji si abola zugambari awon oba mo kun arin alaji lokale tuji gambari alaji orisa koko dr dasuki dasuki morada kwasu e ma won nkan wo ka to se se ri gbogbo olowo to ba je olowo e ti ri aye wa na be se ri loloku o ye ken ni aso talika le te ba lo ki an talika te fe ki ronuku eyin na e woru saflet won inu won wa dun ha asaso gidi lawo o wa lo ki ore re nle oba ti mo gari o ni ha mo ti foju kan gari kan ni so odun ke wa ni odun lo mu gari o si mu yo su o mu debi ti aye ero fe baje ya buna dunia mala mala zimayati wazina wazina zimayati wazina wazina anabi muhammad je ntu ese kankan to lo bi adisa nabi kori tafuna dunia tafuna dunia qarina qarina adu sein oni aye ta nlo lowo yi yo ma lo ni ipele lori ipele ni a kan ma lo a kan ma de ni a kan ti se ana a kan ti se jeta awa kan se oni amen ti o si ola Allahu akbar ejo ipele ni ipele ni aye o a kan la npa iwo ni jeta ta ni o siru won a kan la npa iwo lana ta ni o siru won awa kan olon ta flag wa loni eje aronu omo ta ni o si ola won ti bi ni abi won o ti bi dasuki atima ti e ba ti bi o idewo na ti bi atima Allah boya nu omo ta ran se lowo lo ninu pada ran won se lola ilaha illallah eto olon ni owo oniran osi ni oniran
enwa aye wo ameni ti o si ola yesi damilo aju se lo re ko pa re tin ba so bora kan be ni ile wa mo ko pe wa njo ni bi o se pe de o ba bubu o ti man ti mo fe ran leti oni da ko mo so gba ta de primary school o kun mi ni ye pe ri o fi yere pe si mi leti bayi tin ja ara je bi mo ni mo ni o tu wa travel ti pe o wa de o wa ba mi lori aga e se won oronu e si ru wa lojo ri o mo ti pe 16 years and above lori oye ami na ba pe de ha o ba ni da o ti mo ti mo fe so mo na mo ni ko si e san gbigba mo kan fe ka mo pe bi ana o ba si oni o le si Allah ola si nbo to ju a lo abu re school wo school abo o ni bo fo kokoko to fun lowo tita ni won fo to ida fun oni o pe yawo re lanti boyo ni o su lopo igba melo lobinrin ni fi yowo ti ti e ba ti baje nisin se obinrin ti kunle fun o ki se wo bolon ti pe o ni kunle iwo jo baje fun wo laaro ko to dale yo la ko mo lori awe sa tun ni loja ki lo de ke gba to to ba won se ki lo pa laka fun ko ni so po oran ya ni makari ti e burunu e je butu to ba yin o se ni buru Allah e keji ti mo mu kai yin o da wa hifzul hurumati Allah e jo kenya ma so iwo eni bi kini e da mi lo eyin olowo te ba je committee maslasi he ma invite mo ko waju ko laarin mo a wa bo ni le ni e ti ba iwo re je Abubakar Umar Uthman won o pe anabi sori joko ri won lo ma ba ni e so iwo e to je pe ti o ba ruku e to ke ruku bo le ti julo sowo te ni julo e ni olodun julo Abubakar yo sabana Muhammad sallallahu alaihi wasallam kubba ilayya min dunyakum talaq an nazur ila wajhik yo ni olohun fe ki ma woju re won je mi pa ki ma woju wa nabi wal juluzu bayna yadik ki ma joko waju re wa in faqu ma li alik ki ma run wo mi le olori iwa ni o si ma lode en ya wa ti baba wa ti gbogbo Nigeria fi ndaru eni bi kini ni je awon ni lo foro lo bale e lo foro lo magaji e je ki Daudu o da si iwe akaju atowo aniju o je ti awon alase mole ko wa salubarika mo Allah ati ko aniju to fi mu afa fe le pe olowo lọlọrun nbo ko lọrun fun ni ke ko fun lowo ti esaye Allah te gba afa ko mo kirun lati bi ni agbala yin ko tun mo wet flower he fun ni wo re nu afa kini tin gbe o wet e dada so be lohun ka yo mo ti ori ba Allah eh an e pe mi ko si wala Annabi Muhammad sallallahu alaihi wasallam ajleben akuni kalo bi anabi Muhammad sallallahu alaihi wasallam man aqyasun nas wa akramun nas ta lo gboju na awon eyan e da ke wo bi ati bi ara nabi baba wa magaji baba Daudu ta lo to bi junu eyan to lo fe ju to si pon leju se mo le ka eh da mi lo mo ni oro tun so ti dija tori àwọn tó lọ́nà bá ti ní wọn ó dénú ayé tí wọn bá rẹ ní chẹ́ẹ̀kì wọn a máa pera wọn lọ́lọ́ ni manubida wa warodi fowó máa ṣe ìtọ́ni ikhwan ẹni táyé bá ti ń sìn tí ń worship ẹ tínú rẹ wá yọ sí òun àti sùlọ́mọ ìyá sáfùkẹ́ wọn jọ tó ń jálè kìámà ẹ mọ́ jọ worship yín o tá a bá rí ọ àlè palẹ̀ yà ẹ̀yìn ni ó pa tó bá yà ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ bọ́n nínú ọ̀nà àǹtí mi ní wálé ilé yàmọ́ tó bá kú àṣẹ yìí wa ṣe bá rí ọ là ń pè ọ njọ́ tí o ti dà fún ọta là ń pè tọ́lá ni náà búrọ́ mi náà ọmọdé yìí ìdájọ́ dá ti dúnìyà
عليك فجودي بها On aktarum dhikra lil mot. Olorun ti ma ranti Olorun ju. Ati ranti kuju. E koju si mi nbi. Aye wa metiti. Da ko je riyan. Aye metiti. Baraje. Ki mo ni mi jama. Aye. Hu metiti. E mo pa aye mi bayi. Kanrin olowo le sun le ti oko mo tori ku ojiji. Je mo mo fe bere e dakun nta fe se to lu karugun tori eda ye ru yi ta lu le nawo pe yo ba nlaye pe tu lati ni ko lo mo pa nko tori jo na tu ba si pa mo ran ti ku ni aye oni mititi a fi oro le fo lohun ko treat ye e ba nbe omo won yen aye mititi edakun eyin aye na si le joko yi e lo so fun aye ko ma mititi ma e arrest aye ma ji o mititi baye ba mititi gbogbo to wa nbe ni odo duru allah ara isan yoku kon ma ja aye o mititi ma baba aye mititi Kuara roju omi fe bo loju e. E ma je osokun o. E da mi lohun. E ma je ose kini? Gbogbo aye ki o debi kan te ndo yi kan ko to da fun an. An baba do yin agbamu, won o ti e dipo aye muri, won si pa, an si pa si aye. Adosoye lo fa ko dipo muri, o pa si aye. Awon bi ola ti an fe dimu leyin ase l'Olorun ko fun pe owo la po ni apo dari aye oba ti joko je ko ma fi yan je ki lo n wa lo be e si tele mi abi a ma soro mo ni alan nasi turra e ile nu wa soro dakun inna tataqallabu ti emi ni mo wa bi loro kan to ni ojo meta lo isa lo mo wa wetan oni o ma so fun mi mo ni taye akramakala mo ni bo se feran mi to ta ni ko ku nu emi re se ri to bo de ni yara mi bayi un ri mo ni mo lati bi e mo to je nbi o ti mo mi lara ju mo fe ko gap mi die tori jo t'Olorun ba lo fe se nti o se ko ku ni so fun a Allah eyin wa nsi bi eni pe ni ku e won se lawu lawu t'Olorun ba ni kile o mo ya o kile se f'Olorun se bayin lenu wa soro arabi muhammad lo so tin so yi sallallahu alaihi wasallam o le to gboju le tin ronu ku ni gbogbo gba eni lona wo ta ba wo aso ka ma bi aso n se mi ni bo kale bayi abi won bo lorun mi baba ra moto ka ma bi moto so pa mi ni abi n pa o moto lowo ye bi e ti pa oga re ri to gboko lo ti ori gbe wale mo oko wale to ni moto wale mo asin si bi eni pa ni ku baba bo si o ba ti e le ta wa iku le pa danu allah olorun ti o ni rowo fun yan ko to pa Oni dununu malebi ko kan Olorun. Oni gbogbo ilu won je ko kan Olorun. N to ipa Nabi Muhammad sallallahu alaihi wasallam. Ti pa ba kawi. Baba to ni lari teyan mo re to le ra yan pa je fun. Olorun ni mo bo. Mo bo n to se n to. Ka gbe ni jona ti asara ilu de owo l'Olorun o gba. E le ra. Ko gbo won ni emi ti o gba ni o gba. E so fa won eyan wa. Ana ti ku oni sa re. Ona l'oyun amomo ti obi. Allah. Aye metiti be yo ba kiyan nisin o wa do boju tori kin ni se tori nti o tan e wa jia fi ten islam ko gbon e n gbomi loju e lona wo eya ubakar to ku to foro ri ku gugu sabi wa pa won ni gugu sabi anabi wa pa won ni
won pa Umar won pa Usman ni won pa Sidi Ali ni won tun pa Sanad Hussein le nitori kini nitori ko eju ko ni si ti Nabi Muhammad eyin na fe da aye ru tori tori mo se se kama so rabi asimenu wa ila jadati dunya alayka fajudi biha ila banna al ummata law jamaat ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu allahu laka hola la ma wa nabi no so ti o gbaye ba ni ato iwo la fe awon si o lanfani anabi lagbara won o ka lati se nkan yo kan fun abi to lopa ni yo je ti e allah kini problem wa edakun tori olo asola tun ma keyan ko tun ma yo nibi ti o ti da fa imoye eyan bolo yo mami ala nasi turra inna tataqallabu anabi o si wa dake sallallahu alaihi wasallam wala wa ashadduhum istidada lahu allah anabi na to gboju na ti amura ku kale ni gbogbo asiko sa amura kale je mo e da mi lo allah a ti kan le kan a tun gbe ko to mi a ti ku kan tan a tun kan mi a le simi ta fi ku eyin olowo le simi je iyen si ara moto tun won le tun se ku ara state abi ko deku awon ru oko ka bi ko si Wani won mo tin se takun to ba duro loju gbe kilo se tori pa o fe kun le o fe pa wa lekun o wa lo import order lasiko to da fun oloko to ba ye ele bo lo fi maintain e Allah e ti e ronu njo ti ma daru die die gugu nkan re se yo o ti e to se kura kura die toro le yiwo die ko tun to na ro ko sodo ti okun ti onifa Iyo mami ala nasi turra ebe ti bo duro ti eje Suleiman aradi e Olorun si wa ti mi njo ni mo nbo lati oku mo lo si wa si ya ni ngba esi sori ni afa esi ke mo ti si agbari le ki le fe tori Olorun ki le fe be ba ti dide oporo mi fe dala mo na ala nasi turan ototo afa oto inna tataqallabu emi atoro ti mu le ko si wala oro la so ku ala nasi turan baba naam emi gaga ni fa emi e wo yoko ti mo ku agbala e wa wo yi ti mo gbe jade se ba se de gbagan ko park ha mo la wo o ko park ba o si ntese bonu funra re abi gbim gbogbo nta ara ta lo won mo si ba ni njo ti iya re ba de moto to ni party kia kia lo da to kan pa mo yibo te ki bo to bere ese sugbon ani duo je duwa ta ba lo ra agbako ta lo ra fitina ani ne kan be lagbara moto kan be lagbara mi nsin ayan ni kilo tin ku ka won lo fe so mi di nkan mi eji ne kan se pe na ba ni imam no problem afi ka yo mo ni ko se tun ani ayo ni ta ba tun se yo da ila mo le lo ani 2.5 million mo ni park here esa ju yin wa bana ha mo yan ju yoku to ba ya wa n ba wa la ba re bo ha emi ti tin gba esi sori olorun fe ki mo po nbe ati esi ati na fin okule kan na mo ba bo agbada asin gelese ni abado le ti si wa du 12:30 loru ni koro pe kan ba nbo ni se woro ni ndo mo ka be jana ni osogbo omo mi wa ni egun yi mo le ri mi e ri mi ila jadati duniya alayka fajudi ala ju agara ji ma geri aji ji ma fais ala nasi tura inna tataqallabu en ba ju n ba ni bi oni sofo unto se mi ni so ifa ki aru ko yo ma mura re wa ashadduhum istidadan lahu sugo mo ti prepare re papo
ma bonu ko ro pe mo fe ki won joko kia kia ni elaga ma fun alaga kia kia ko gbe leyin na tori olodun egbegbegbe kon ka joko olodun ni ko ni ba tin je je ma eda mi lo naam mo ti wa pele kon ba n gboko mi wa lo ba ni e wa o eyin mo layi ko roju ti ke to won na ko se 30,000 gbagan sosogo mo ni bo se 50,000 omo mi ni kilo de mo ni kilo tem ba ka dara di mu mo ba wonu oko se ri ma mo wonu bi o fun bread lori kini le ti wa si enu bayi engine oruwa nya yi eyi gidan gidan mo gbe sese toro ati po oko mi ati po joko lo awan wo titi lati nu oko bayi o si bo lo mi ni be stadium osogbo lati wa gbe oko mi wa pade mi o wa wo mi kundara baba yin mun lo o ti yo wa ninu ofin o ti yo wa nu agbako bukata tsdb ya to lo fe ko se mi lo se mi o gugu yin wa nsa yi bi eni pe nkan oni se yin ma emi le ni ti o le yowo iwo to ni gan le yowo eyan lo rin lo de ti ati ni keke wale allah bere bere yo se paralyze allah akbar se mo nba yin soro e to mura kukale oni bo la se wa mo jama e ni kila kokon ta menu mura kukale naam e da mi lohun ona ni kini aljudu aljudu saha yo le ma tore njo ken kan de ka bi so lo baba ni kon fun ni moto e ke to de o to bun oko ah pelu anfani ta wa ni lati sunmo kabiyesi baba ni kilode e mo ni kilode kabiyesi ah won ni se mi tin ni ri kin to ni emi tin tin ni ri ti mo wa ni mo se ni le fun yan to lo ba no fe gba kini se e ma tore la mo pe mu ra ku kale e tore e da mi lohun ha yan da mi lohun e tore baraje mo so fa won eyan wa tore ore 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 tita la barika ma wo to gbogbo da ti o ba ti le tore won ma ki ku ofo ku ku orire lo allah en ti o ba ti na wo olohun o gba yo na wo olohun foro mo be he da mi lo te ba si wa tore o ni nkan meta nu eni kila koko he da mi lo al waqtu kai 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 ya mo rerin mo oro to serious la so e ma tore lasiko e tele mi o fun ta ni karera le ya o wa fun laaro ojo dun ti fun pa re ti ga orun ni o ti je jo ma wu eran ni odun ku ose meji ti o so mese be di ta ro ti moju le ah ah deni yo ti moju en to fe pa gan o le marun e nje wa bi atemi na ni na e ja ma tore lasiko olorun yo mi ni bi odun mi mefa seyin sin enikan fe lo maka iwo ba toro kobo ti te nfun wa mo ti wa sanwo maka ta lo ba lo ba ma mi e ba de bi ago bi mo kan labo mo ni kilo de e so ni nsun lagba ja lo won lo maka ha mo ni o ti close mo ti sanwo ta asimo mi mo ti je international oni ran ni international mo ni intale pe ba o yin si beki ma mi o digban ku si mi mo lo le lọlọrun o ba si ri mi na ba so be o ba so international henton ba ti ma kade allah akbar amọ jọ ti o wo mo so lati bo se kunu ma mi wa ni sori bo ba ran bi o se kunu o wa ni ronu mo ka lo pa o fe ke bi sakawe mo sori lati so jade sugbogbon iyan ma wa ka ni e se nkan lasiko aburo ya re elo ni luru ni nta elo la fun o wa ku o lo gba canopy o le sorire en ti ya pa won gba canopy ofo se ba mo n to pa o wa ni eyin aburo e dada mi mo gbe ogbo oku iwo to gbe alaye lo n gboku o so lorire tabi lo jere iza jada ti duniya alayka fajudi biha
Eyan se birthday o ko le ra moto e tun fun ni gift o ti lowo ju yi lo e won ti oni lari e sori fun ara ni awon eyan fa someone communicate ala nasi turan ka sori fun a to ni asiko e se la okoko e keji na ti o ni die awo re mi nbe ti ti eyan wa bi iko mo o wa ye yin si gboko e tun fun umbrella soju o panu moto ni ha tun rin se wa lo ye keji won da nkan bori lo le sara te nse elomi o ni die yo kan jeran yo so yo kunu se express ni ha talika ne fun lo nje awon ne nsunkun ya lo kan kulofa ha wa gbe awon nje jade baba kan wa ko meji mo po wa je ni diba wallahi ko sole wa ko won po mo ni kaniyo mo lo ti na de bi ko da kini ile ko dale o ranti omo to wa le ni o wa sumo ya le je se su ko dale o an to ye ke sanu nu allah e ma loku eni na te ba toju agbo tan sara yin omo loju agbo to lowo ni nbo won ke we si je yin ni eni won o di awon je sinu ako bi ti maka o egbe seyin oko gbo ru koma pin ka an ti o jeun kuko ni woju agbo yi won ni lari ju yin lo anu won se onje tikawe bi 5000 e ko sey ilox koma lo na maraba e no ti mo sare to loko an to need enu poko te pa yo je lona orun bo lo wi ta ida jadati duniya alayka fajudi biha ala nas tura inna tataqallabu mo bo wa ngba ni di mo mo wa ni e fun ni mewa si awon fun ni mewa si mejila o wa dro bale o ni imam ibi oni pa o oni ko so nje ninu oni kila je lo nba sa ku nle e dakun sara lele fe si o e won to need e ti oni do nje yin nu ebi n pa awon eyan baba o mo fe ke dan wo lola e se ra esa ko 50 nibi wallahi yo ta won mo pe ra won ni ka lo gba ti e won tun wa lo pa oro aso falali judu yufuniha idha hiya aqbalat ولا البخل يبقيها اذا هي تذهب اجنيو ما نبي جي لولي ني الله عليه وسلم اي يمو ري مي لونو فلا لجود يفنيها اذا هي قبلت كيمورا تي جوكو نعم النبي وان سابيرن جوكان صلى الله عليه وسلم بابا سمو ني ما فوكين لا ẹni bá dúró lápá bíi ń mọ yọ lẹnu díẹ díẹ ṣe ìbínú ọlọ́sà lẹkùn àlàáfíà yín bẹ́ẹ̀ ni ọmọ alájẹ gbà pọ́nbílé ni wọn yányá ṣé mo lè fọkàn. ìrajà dati doniya aláìka fàjúdì bí ha tó bá sàwọn ni ọ̀rẹ́ là wà ala nasi tora se niyawo keke bi se fọkan ti o ba ti o ju ba ma sa je dada inna tataqallabu o to je n gbeyin wo eyan ti fe ku ara bi ki won sa lo lori mo ti so n ti won fi ku ara fun falali juru yufuniha ila akibala olumi wa ni elo n sa lo nu inu oko re elo inu oko ni lo ma lo ori kese ti re wo walali bukhru yubukiha idha hiya tadhhabu sheu anabi ni ayu anas ti ba ti ki ora anabi kin sadua tori le olodun la wa sorry na alojo to yin mama
nipa re je mo da mi loni na ona you are nurse abo won le barun arebi wa gbu ekun o wa da ke bi wakati kan han sabi wan da mu toru we fe ka nabi o da mu o eyin oluwa ma ja da mu o e wo re ko ji se olohun da mu yo je ko to Allah e wakati ti mo ti na ro nisin ki mo fe je loni to fe di ko si pelu ogun lara na falali judu yufuniha afo wa tiraka ran moto to kunbo e ma ni 419 ni mi tan tin ja gangan fun somebody say me tan ja gangan fun ko ye ko jo tia ko won ti moto le mo mu mi eyin sin to sa fu leyin re to ye ke ma sun kun pe roju se yin se Allah simole landa ni ayakumullah ona you are nurse naam hamma tastahun anabi la ni tiju ni he si ni tiju wonu anabi ese kila se fu tastahuna min allah ta'ala he tiju lo si se le de senegal professor ni je be he si tiju olo wala nabi kila se ha muti ase npa nabi le gba wa madaka ya rasulallah kila se ga ta fi ni tiju en ya we koju sibi nabi le ni tiju oni akoko tajmauna ma la taqulun allah eh ni tiju gbo te ni jele kojo rai sin baje sile yin ilu bon ju sile yin e wa n baje sile yin ma la taqulun mun te ni jele kojo oko le debi to ran ti ye to oko mo sare re o le pe meji Allah o le n ku n te ni je n kojo e tele mi o fi wa n gbon le o wa ni ase mo gbagbe 100 million sibi ha o so ma le jenna ma o ran ti to ko sinu ile mo e lo du 5 alive o si fi baje mo ile won lo expire e wa n ko la ta eh olohun o mo ni fara mi se wa si fun yin mo ni fara mi se wa si fun yin mo so kun kan lose to lo pe ye olo se nje bi bayi a se omi le penetrate tide ti o tun wonu cupboard emi n wo awon aso ta tojo bayi pe ah ko si mo ba ni a e ba n tu a se omi ti wara gana o si tun wara aso wa n jabute ah wan ke olo si je n bu yan leyi ko to baje emi gangan ati ra koja aye ta le wo ko lohun o la wa bo lo wi falali judu yufuniha idha hiya kibalat akujo agbegbejo ta wo kan ta ni bo le mo walali bukhlu yubqiha akujo po idha hiya tadhhabu aso kan wa si kan asan se ra wa ni asojo kan bo tawo kan ta ni bo le mo Allah idha jadati dunya alayka fajud biha ruwo te ni jele kojo eyin oluwa esi pele pele olohun binu ugun te kojo te bun yan e ni pe lodo olohun e fe kan bun yan koju yin wa le nbe ala nasi to file meyin ra le talika te tun ko omo yin na le ta fe lomi be ni bo lo yo mo yi ala nasi quran innaha tataqallabu lu gugu n te ni jele kojo baba ke yo da mo lu kile ko da pa nu freezer re wa kun o wa le yo saka mo lu ko lo se je yawo re ba ni ti baje o ni lo danu n to danu iran mi o ri je àwọn èèyàn ń tàpá sọ́lọ̀ ológun tẹ̀ ní jẹ́ ẹlẹ́kọ́jọ́
baba o ba wa na wi o ba wi ara dukia ka koja tafa de o lo wi falal judu yufuniha idha ya qbalat o ko mi ti bu mo na agbala wa abowo la je folo o si ni bu won mo ni pese ni o pa won ولا لي بخلو انجنا عامر كولا ابراهيم يبكيها اذا يتكلم وما لا جي اغبانو سمولوي ميجي يوكو كين جوكو ها اتني اتني جو تو يكا نيلو ايين تي كو تو كو جو اي لو توكا دي اي لو توكا كورون يو فيه bi gba se ba fe cross border ni baba eni kan fa la lomba dubai eni kan wa lo du trailer merin te ba ntu eru ta ni kokoko lo ele lomba gini ele lomba gini lo lo kan da ni suku na lo wa me suku ni ati yeye ade wa ni gogo de gogo gogo tin te seal pa ikan to tutan aye o ti fe pa re e lo yan die da le ru yin ti poju e da mu lona orun idha jadati dunya alayka fajudi biha keje koju si bibi ma ti ka be ta kin joko won ele keji wa ta maluna ma la tudiri kuna allah o ni gugun te ni ba le nle e ron lori te ni ba mo nso oro ye dakun eyin moyan moyan e kura enjo se meeting ko je ku ara onisimi omo ti won ti bi yo da fun ama itan oni ku Olo baba origin baba amen alaju asina kawe aga kawada kawada won wa alaju baba kawu baba kawu alaju omo toso seyin baba kawu ki aka ni ma pe yin kolon origin baba kin go lo yin loku tori ki se ran lo si mo wa be ni owo loku ni si owo loku owo kolon origin baba owo kolon obo origin baba alaju kadri baba alaju abdul qadir baba sale koto kawu aga ka baba sale koto kawu aga ka atolagbe awon da ki lo ko tin alaju baba alaju baba ewo leleyi asaje mase ada asaje mase ah ikone yi po ikone leyi po alaju tolagbe alaju tolagbe kawu Alaji wa Olayin Kakauda Alukadi Kau Alaji Engineer Alukadi Alaji wa Engineer Kale Kau Kau Suleiman Suleiman Tosho Tosho Owo ti ani Gbogbo omo yanya Gbogbo omo yanya E mo seje 20 Eh Kama nansi e ko ma la ko mi Olo fa albaraka si. Amen. Mu butida. O ti wa nbi. Oyo fun mi. Alege. Alege. To e to se un fe ko perun ba wa. Oya oya e ma mo wa adura bo nisi. E mo wa adura bo. Gbogbo omo loku. Baba Daudu. Baba wa Daudu. Ogede oti. Ogede oti. Oya ma mo wa adura bo. Irun ti wole, irun ti wole, irun ti wole. Irun ti wole. Olorun ba ke baba. Engineer.